Olorun Mustafa o lo mu se bi yoba Olorun Mustafa o lo mu se bi yoba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa o fi sako igbala Olorun Mustafa o lo mu se bi yoba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi abi to n wo mi mo gbadura ni oruko Jesu ti Nazareti oba to po ni pa ti agbara ala anu julo anu ti o ni odi won alabajo ti iwo ni samu ori 80 wi pe anu re ko ni pekun ati otito re lati iran diran mo gbadura bi iwo ba gbagbo leko anu si fun o amen ni oruko Jesu ti Nazareti leko anu si fun o amen ni o ne yi le ko anu si fun o amen o ya lo se bi oba amen iwo le ri kan amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba se bi oba lati ijo Saint of Christ Golden Church Land of Reality se bi oba bus stop gbare mu idi obi airport area ni ilu Ibadan waka lo si Saint of Christ Golden Church Olorun Mustafa joko si be tun se ninu ri ajo atadu 50 days fasting and prayer alaṣẹ fun apostle SMO Mustafa JP baba se bi oba lododun yen ti 2021 gbogbo alaṣẹ yori eni ni Jesu kepe oye je lo gbadura lati ojo Sunday 17th January the Sunday 21st March de Jesu yo ti kanale mi ase ti lori o agbara ase yori power of success ni akoye ri ajo awe atadu 2021 yi orere gbogbo to so o se fun o afẹ ti pese iwa laye agbara olorun to nfo ninu aye apostle SMO Mustafa baba se bi oba yonda agbara igbe dide iserere ase yo ya balu yo fun wa na gbogbo ojo Sunday ago mejo owuro ni se agbara ti ma bere agbara lati se bi oba gbogbo ojo Wednesday bere la ago meso gbogbo e ninu ijo Seed of Christ go to the international lati ore meji Hope Junction tabi airport road ese fun olokada mi to ti se bi oba le lo laarin awe atadu 50 days ti 2021 yi ni o ore wa wa gbadua iwo na ma se bi oba Olorun to po ni ipa ati agbara eyin ni Olorun ti o yi pada mo gbadura fun gbogbo eniyan to n gbo mi Oluwa gbogbo owo ti mo ba yan irin ajo loju ala to mo nfa ko ba fun eniyan gbo mi to ba sele loju ala re loni eje Jesu pare amen wari anugba amen Jesu Oluwa wa amen ati wa ni abala alabayi iran sekore kan ni won la ala yi omo yi o ti la ala kan nigba kan ti a se itumo re on lo la ala osupa nigba kan ti a se itumo re o na ro to la ala yi ile oba ni omo na wa omo kekere lo la ala na o lo la ala yi pe ohun ri ninu ile idana awon nile oba ti won wa iyan kitchen won pe ohun wa nbe mama ohun wa nbe baba ohun wa nbe won gbadura nibi to ti wa gbadura o lohun wa ri wi pe angeli so kale ni oju koroju gbogbo awon la won ri nibi ti won ti gbadura oni be ni angeli yen sumo ohun o gbe ohun soke o nba sere bo se gbe soke lo gbe sile to nba sere oni be no wa fun ni sibi spoon pupa ati fufun ofun dani onele wa wa ni owo ohun o wa fi spoon yen ba ohun soro bi phone to ba ti soro ohun a gbo ninu spoon yen won jo fi communicate laarin ara won loju ala re o lohun wa ri wi pe loju ala yen baba re wa pe lati ran nise ko lo mu kan wa ni oke oni be ni ohun wa ko sibi na sile lati ma lo si oke oni be ni agede na binu oni be ni ohun wa so fun pe won ran onise ni lo se ko spoon yen kale ki se to ye koko kale oni angeli yen sa binu o de gba oju window awon nibi ti curtain funfun wa o de gba be lo pelu ibinu bo se sunkun to n be pe won ran onise ni o angeli yen o down lohun o de yari titi a o fi taji si oju aye itumo ala re ni yi ala yi fun oni ikilo gidigidi ati awon obi re yen ni pe nasiri omo ni omo yi omo na ma je ologo ni aye o ma ni oro fe lati ma gbo ohun oluwa
kiise gbogbo woli abira se olorun ni won ni oro ofe lati ma gbo ohun oluwa sugbe le ma ni ebun lati ma gbo ohun oluwa lati ma communicate pelu awon orun ta ba soro nipa awon orun awon angeli lo nje be ise agbara ni eleyi olorun fe lo gidigidi sugbon to wa nbe ni yi yo de irin ajo kan baba re ma ran ni se ti e to ba to ko fe si se oluwa o ma ri ise mi to dara loju re ju se oluwa lo ko je ko raye o ma wa je ko ko ohun elo ise oluwa kale to ba to wa ko ohun elo ise oluwa kale o pari ni akoko na o ma wa di pe angeli to n ba irin ajo o ma fe fi sile lo to ba to wa fi sile lo un wa wa ri pe awon ebu kankan sonu ni aye ohun o ma wa le ikilo leleyi ki se pe on to ti sele toro so pe on sokun ma sokun mo ikilo ni ba awon obi re soro kan yo da re fun se oluwa ayin boluwa dun kan to ba ti fe gba lowo eniyan ti pe ba wa lori eniyan o buru jogun idile lo mo gbadura loruko Jesu o ni kose amen o ni sina amen mo ni ri ni pa dada ni pa ti mo so yi ni mo se ti kilo ki wo ko mura sile angele tu wa pelu re sugbon mura ki o de mura si se oluwa mo gbadura e gbo mi gbogbo eyan awon ilere ati maje mu olorun ti n be ninu aye re loruko Jesu o ma wa si muse amen Jesu oluwa wa amen Jerusalem kekere seed of Christ Jerusalem kekere seed of Christ olorun alagbara nla eyin ni ko selomiran mo gbadura gbogbo eni ba gbagbo wa ri anugba amen emi o ma condition to wa lowo lowo amo boya lo fi le buruto ti jabesi tabi obide domu condition awon meji e worst gan o le koda gbogbo eyan ti ri won bi eni yeye eni ti a o kasi koda jabesi itumo re ni omo ibanu je be ni ko ti tolo won le yi pada ase bi de domu pa le je eyan mi o mo pe obide domu papa le je eyan o ma je eyan nigba to gba olohun pade olohun nikan lo mo ru adua to gba o gbadua kan to se pataki to fi wa je pe ile e na ni won ma gbe apoti eri ta ma gbe wo e je ka wo iwe mimo mo wa ninu iwe Samuel keji ori kefa na ma wo ese kewa ati ikokala obide domu ase yo pada je eyan e ba mi ka jade Davidi ko si fe ka mu apoti eri Oluwa sodo re kilode si ilu Davidi yes sugbon Davidi si mu ya si ile obide domu ara Gati o mu apoti eri ibi tolohun gbe ibi tan tan ya soto fun Olorun lati ma communicate pelu Olorun ibi ti won mo pe won gba pe Olorun wa nigba tan ba lo si oju ija tabi ogun nibi ti ogun ba ti le ti apoti eri ba ile tele won won mo pe awon segun niyan now tori pe oro kekere kan wa sele tori kekere waju Oluwa ko si n to bi loju Oluwa David decide pe apoti eri yen o kan mo gbe lo le won mo ki won ma gbe lo si ile obide Edomu alejo ti won o ka si iru ore ofe wo lo to ye ki iru adura wo ni obide Edomu to gba to fa di pe alejo go to wa wole wa o nilo alejo kan to ma change story e igba ti alejo yen dele obide Edomu ke lo sele si apoti eri Oluwa si gbe ni ile obide Edomu apoti eri Oluwa de wa ni ile obide Edomu fojo melo ara Agati ni osu meta osu meta 90 days ni apoti eri yen to fi wa nile yes Oluwa si buku fun obede Edomu ati gbogbo ile. Oh my God. Olorun wa tori yen. O wa buku fun obede Edomu ati ara ile re. Ibuku yen ma po. Itan gbogbo won yi pada pata pata egbo mi. Ani alejo ayo kan to ma wo aye e. Alejo ayo kan to ba pade ti itan ra yi pada. O ya lo pade e. Amen. Ni oruko Oluwa ko da aye atorun. O ya lo pade e. Amen. Wa pade e o. Tori pe adura kan la n gba lowo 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 to de se pataki
iri owuro bibeli wi pe ni kutukutu ni iwo gbo ohun mi Psalm 5 lo so be ni o ni yi hey lori oro re olohun ma gbo ohun mi tori emi so bi aso tele ise ta ran mi ni oni mo fi so aso tele jade eni to ran mi ni se ni ki so fun o pe aye re ma nitumo amen yo de papa dara fun o amen ko si n to le se ko so gbo to satani le da ko so bi ogun yen te lagbara to to le bori e iwo lo bori ogun iwo lo doke iwo lo de bi nla e gbo mi bi iwo ba gbagbo mo duro bi woli olorun alaye mo so gege bi aso tele aye ra netumo amen ti aye obidi edomu to ba pada netumo to be ge ti kabiyesi gangba jise fun okan re gbogbe e sare kasi e kasi e kasi a si ro fun da video ba o lo ibi ti ogun yen de won lo rohin e fun kabiyesi yes pe oluwa ti bu kun fun ile obi edomu ani ato imara fahosha bami le ko anu to ma si niwaju e ti awon oba ti ijoya awon alagbara ye ma gbo ni pati e oya orun sile ko ibukun na amen awon kan be tan lojo lori tolorun ti buku fun won gbo bi won odo yen iwo ni ko mura sadua ko mura toro aye re gbo bi ke sadua nikan ki o mo ori re ko ma tona sile bi ago ti battery re o iku o je ki mo re ko sisile ko plan fun aye dada ko de sise to be ni tori pe ta ba to de ba tire a to ni ko mo ba se waste sinu igbo Benny, ma je ki aye re ko so odokun ati odobirin ojo waju re se pataki o ma debe loruko Jesu amen o ni kankan elomiran wa oh my god ko se to mo pe aye jabesi de da e ba mi lo si second chronicle yen chapter 4 o ko ka verse 9 ikankan wa nbe e gbo mi dada ko ni de da fun eniyan to ba towo bo ogo bayi to go ba jade awon eyan ma wo bawo lo seri first chronicles chapter 4 oh ko ba meka verse 9 ni ko ba meka a papaka koko ka 10 a paraka 9 koko ka 10 yen na lo wa jabesi si ke pe olorun israeli sori adua ni ngba agbara o ki gba ta ba ni gbadua a fe ko gbadua ni enu eni bayi la fi ko meje ko ni dida fun yan awon kan wa ti won ro pe ko le dara fun won mo ti aye ti ro won pe amo lohun o ro won pe olohun so pe yo dara fun won ne gbo mi beyan se maintain okay be na lo e ko yan maintain aye lati goke awon to goke won gbodo maintain aye won kan ma ba jabo tori pe en to wa loke ko gbodo jabo awon kan duro won wo bi to ma boro aye e de lo se bodo maintain okay kina ma fi maintain okay number 1 adura o se pataki beni tori pe taye o ba muyan spiritually ni won ma muyan sugbon mo gbadura agbara emi olorun o ma so gba yi oka amen togo togo aye o ni mu o amen aye o ni mu o amen ayan o gbadura jabesi lo to mo ba lu je ni but o gbadura yes wipe iwo ibaje bu ko mi ni toto iwo ibaje bu ko fun mi ni toto 1 ki o ti so agbegbe mi din la number 2 ki o ti so agbegbe mi din la ko itan ki owo re ki o si wa pelu mi ki owo re ko wa pelu mi ati ki iwo ki mo si jeje ki emi ki o ri bi ko mo se je ki emi ki o ri bi oku kan ki emi mo si ri ibinu je ki emi ko mo ri ibinu je tori pon ti pe lomo ibanu je o de mo padua ni ngba pagbara oki gba e pada si ese ikesan kilo wi yabesi si se olaju gbogbo awon arakunrin re lo yabesi wa je ololaju gbogbo awon arakunrin e lo ta ni ngba mi ani itare ma yi pada amen tolorun ba ile dajabesi omo ibanu je lo ah ati ebi dedomu ti aye ti gbagbe e to ba da to ba da esteri lohun eru to da joseph lohun en to wa logba ewon ah ko le gbagbe re bi oluwa ti nbe ti emi re wa ne waju oluwa eni ti emi duro orun ma gbo re amen mo lorun ma gbo re amen program tini mo fe ko mu ko wa ni owo osi re mi fe ko fi jeun rara mo fe ran ase jade mo ma ran awon oro to ni agbara jade ko mura
leyin igba ti a ba ti gbadura mo ma wa ra se jade mo de mo pe olorun to da aye ati orun o ma sire kwayo fun amen mo de dara fun amen yesu oluwa wa amen lo jasi ewi ewi oruko yin ati bi ti e tin pe lati ogbomoso ogbomoso oruko yin mo ni alawo kini to lu wa se fun yin I don't know what I'm saying. Go along, I like you. Lori aye emi ni lori aye awon omo mi Olorun je ri wa laye re in dabira oba tin dabira ni oba ta o ta si ri se owo re hallelujah Olorun alaye go Olorun se wa dupe lowo ti yin na lori pe se ti mo pe yin pe lori ise mi to di se lo bi se lori eyin na to pray fun mi ngba na ṣugbọn Olorun je ri wa laye re e wa ni for ma sise ranse amen e ni fa ya sise ranse amen Olorun alaye yo to bo agbara yin ti osun amen lori aisan ti mo gbe wa ngba ya ise ise na Olorun da o da wole mi o je ri wa laye re o pa gbogbo oku o dupe lowo Olorun alaye o si dupe lori awon eso mi na Olorun o doju agbara ti mi o ti e o ta le mo ri se se sugbon gbogbo ona ati ri mbore hallelujah gbogbo ona lo ti gba to ti di ta ti n bo iruwo gbogbo ona bi ka lo mi o kan se ko ni egba Olorun se ko ni egba gbogbo Olorun alaye ga to ko je ri wa laye re agbara e o yi pada ri po gbadura loruko Jesu orun ko sure fun yin amen ni oruko Oluwa e ti ra anu gba amen ole se gidi ko la fun yin amen gbogbo e ba gboro ri to ba ti gbagbo oro aye awon lenu amen Jesu Oluwa wa amen ki lo jasi ewi ko yin ati bi te tin pe ni agbowa agbowa o lagos state okay yeah mi ni mo so fun yin wi pe a fe gba ile mi pe ko se ni 66000 de lo wa lowo wa okay mo so pe landlord wa fun wa ni on the 24 be ni mi ni mo fun okay dupe lowo Olorun pe on the 24 ye go mi ari ile on the 24 no la ko lo de on the 24 no de lo na le se owo ile na hallelujah hallelujah so ko je ko jo ti yin e fi ti juwo to tuntun Erupo. To, bo gba. Okay. Iko ko mo tu wa n so lowo Olorun. Ninu odun yi wi pe aimoye ko ti o ti bo lowo ta mi ni last year. Mm. Obi eyan la ni ni, o de so mi di eni to joko nle bayi. Dai je ni ti mo. O gba wo lowo mi se gbogbo e. Mo ti se lowo oko, ko se lowo aya. O gba ko nso aji ninu le bayi. Bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa ti emi duro ni won igba ti iwo mo ore Olorun ti iwo si dupe bo gbadura ona ma la fun yin loruko Jesu e gba eleyi gbo lodo oro akole fun yin loruko Jesu ona oko ala ona ya ala gbogbo eni gboro yi to ngbagbo 2021 yo odun asi yoro lo ma je loruko Jesu o de ma je odun ayeye Jesus, Oluwa. Iwo le ri ko ma
mi sare wa gba igala re o koto mo gbadura fun gbogbo eda to ngbo mi to de wo mi lowo lowo loruko jesu oju to fin wo mi oni fo amen ah eti to fin gbo mi loruko jesu koni di amen gbogbo agbara to ni oni leri ki ose yi to pari loruko jesu agbara na doku amen bo ba gbagbo pelu mi loruko jesu o ma ran anugba amen sare pariwo oluwa o je ki mra anugba lansa je ki ose yi je ko pe mi e soda dua ogba jesu ogba jesu ogba jesu eh mimi mo ayo ayo wa je wa nu ba je wa nu ba je ko se yi o pe mi o la je pe mi je pe mi o la je Aye mi wa to ba le sami to lagbara mama baba onku sister to ngba mi lowo lowo loruko jesu ilekun anu to tin kan latojo to ti pe loruko jesu orun sile fun amen to ba le sami meje to lagbara mama baba pelu fosoke loruko jesu o ya wo anu ogo re la amen loruko jesu agbara ti mo ni ti ma fi bori ota mi olorun awon olorun ti mo ngba adura awon ayanfe mo gbadura loruko jesu ti nazareti lekun anu ati iyanu je ko sifu ranse yi amen to ba ti gbagbo ni asembe ni ara mi ani mo nfile e lara mi ati olorun oludumare ati agbara re to se sokale ah mo ti nfile e to ba gbagbo ni oruko jesu lekun anu ya ma si Bashi, amen o ma dara fun o amen wari anuba amen jesu oluwa wa amen toju apere gbagbo e mo ma ran oro sinu e ise agbara o de ma sele loruko jesu wari anuba amen o to ba fe dara po mo wa lati ma ri ise iranse ni oju koroju ori ofe wa lati wo Facebook baba sebi oba prayers link awon kan jo en wa lowo ma so fun pe te ba ti won wa Facebook e ma share e loruko jesu wari anuba amen iyan ni kako o le darapo mu wa lori sebi oba royal tv ti o ba lo si play store wa ba nbe download e ko wa lori phone e iyan ni kako o le ba wa pade ni baba sebi oba tv ni youtube e iwo ti e lo be ko lo subscribe si ori e o ni tumo ko de follow wa ni ori Facebook anytime ta ba wa ni program a le ma fun o ni message loruko Jesu wari anuba amen aye re ma fo amen mo ni aye re ma fo amen aye re ma fo amen fun ebe adura ati ibere ko number e sile 0704178019 yen kanko e send the message so le lei 0808208888 loruko Jesu wari anuba amen mo ni wari anuba amen olorun ba fi si olokan lati se on ko fun ise iranse yi lati support program oye abi lati san idame wa re e o kon number sile 3032670285 bole kan si 3032670285 agbe Mustafa Solomon Moses jade ne Fourth Bank
loruko Jesu wa ri anugba amen lekan si eyin te nbere fun dollars account ni ile oba e le send message lati gba abi ke lo si ori Facebook lori program yen e ma ri nbe loruko Jesu wa ri anugba amen olorun ma ya o lenu amen aye re ma fohun amen aye re ma fohun amen awon nkan ti e nse fun ise iranse yi lo je ki program yi ko ma lo lori opolopo radio ti ati ngbo bene eyin le nse wa gbo mi bi o tin furugbe won ye loruko Jesu ti Nazareti o ma kore lopolopo amen ise re adide amen elomiran o nso si die o ma need to fi so si die wa gbo mi ibere mi ni koko ati ebe mi ni koko fun eyin te nse be loruko Jesu o ma ti tewo gba amen be yen ba furugbe eyin akore ni loruko Jesu o ma kore amen bi gan to fi furugbe yen olorun wa sa yen amen e dara fun o eyin oloje ebi one ati eyin te se wedding anniversary mo ki yin pe happy birthday and happy wedding anniversary mo gbadura bi oluwa tin be ti emi re wa ni waju oluwa ti emi duro ohun ti aye re nilo loruko Jesu o yo dare fun o amen o ma dara fun o amen aye afun amen program ti aro yi o ma lagbara ja pade akanse adura ise woli ti oluwa palase o ma waye ne headquarters loni ipade agbara lati se bi oba akanse adura ni mo so fun o pe ase olorun o ti sokale be si ni mo de feel e ni ara mi wa ki soro ase se aye e ti eni prophetic ni awon to wa ni apata lana won mo nti oluwa se taro yi o tun ma ni agbara loruko Jesu aye ra fo amen mo ni aye ra fo amen yo le dara fun o abi si olomi ye lo bi apere igbagbo ni mo ya ti mimo pelu agbara tin be ninu eje Jesu agbara igbani ase igbani ti Olorun so kale sinu aye ni loruko Jesu o ya ko si ti agbara amen ah ko si ti agbara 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 ororo re ati omi re gbogbo to ba lo bi apere igbagbo mo ya si mo pelu agbara eje odo aguta loruko Jesu orun ko ya si mi ma amen ko si ti agbara ko si tu sile ko si dande wa rowo olorun wa ri yanu wa ri yanu wa ri yanu wa rogo elo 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 aye o ni
ni mu o ota o ni mu o ori o ni gba bo loruko jesu e te lo si iraju orun apaye ma o gba yin o ni bori e lo re e bo re owo lo yo wa lara re anu e yo wa ori o serere be ni yori orun re dayo jesu oluwa wa amen eyin ti ogbo ma so e ma gbagbe agun merin lola la ma pade ni ori feed kana that is the program wa ne ah ne ti December ibe kana la to pade ta jo se program yen lago merin la pade be titi di ago mefa abo ori ofe wa fun awon to ni lo omi ati ororo lati aro ni ojo Thursday la o ti wa nbe ni oruko Jesu bo so fun o bi oluwa ti nbe ti emi re wa loruko iwari anugba amen ago merin gerege ni pade agura yo bere loruko Jesu wari anugba amen de dara fun o Jesu oluwa wa amen so fe to wa legbe pelu gbagbo pe emi gangan le ri kan